Àwọn alágbára Hausa àti Fulani wọ́n mà ti ń bínú sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé inú wọn ò dùn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí akọni ọmọ Yorùbá àti gbajúgbajà tó tún jẹ́ gbajúgbajà jìjàǹgbara fúnmìnira ilẹ̀ Yorùbá ni olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho, tí wọ́n sì ní ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn gbajúmọ̀ obìnrin olóṣèlú nílẹ̀ Hausa Natasha Muhammed tó sọ nípa Sunday Igboho àti Tinubu ní oṣù díẹ̀ sẹ́yìn. Ó ní àwọn alágbára àti èèyàn pàtàkì nílẹ̀ Hausa làwọn náà ń sọ lábẹ́lẹ̀ lórí Tinubu àti Sunday Igboho báyìí. Ǹjẹ́ kí ni Sunday Igboho àti Tinubu ṣe táwọn alágbára Hausa àti Fulani tó fi ń bínú? Ó mà níbi Sunday Igboho bó ṣe padà wọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Èyí gan la máa gbọ́ pé ó ń fa wàhálà tó ń bí wọn nínú gidigidi. Ẹ rántí pé lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù keje ọdún 2021, the 1st of July 2021, ìní ìjọba Nàìjíríà ló kó àwọn agbófinró rẹpẹtẹ wọ ilé Sunday Igboho lọ́gànjọ́ òru ní agbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ náà ti fi ẹ̀mí èèyàn méjì ṣòfò dànù, tí wọ́n sì tó bà dúkìá òbítíbitì olówó iyebíye tó bàjẹ́ nínú ilé ẹ̀. Látìgbà náà ni Sunday Igboho ló ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ìlú Kútọ̀nù lórílẹ̀‐èdè Benin Republic, ṣùgbọ́n tán mú mọ́lẹ̀ bẹ́ẹ̀ tó kọ́kọ́ jù sẹ́wọ̀n kó tó di pé ó gba òmìnira tó sì padà sí òkè òkun. Látìgbà náà ni ìjọba Nàìjíríà tó wà lábẹ́ olóògbé Muhammadu Buhari nígbà náà ló ti kéde pé àwọn wá Sunday Igboho àti pé ọ̀daràn ni, tí ó sì jẹ́ pé wọ́n tún gbẹ́sẹ̀ lé gbogbo owó tó wà nínú àkáǹtì ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Tinubu gbàjọba, Sunday Igboho wá sórílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe sìnkú ìyẹ́ ẹ̀ tó dolóògbé lásìkò tó wà ní òkè òkun tí ò sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbà ló mà ti kọ́kọ́ ń bí àwọn àgbà Hausa nínú, èyí tí Natasha Muhammed tó sọ̀rọ̀ síta lóṣù díẹ̀ sẹ́yìn ìpè ojúṣàájú Tinubu ti pọ̀ jù, ìpè nǹkan tí Sunday Igboho ṣe òun náà ní gbajúgbajà ìjàǹgbara fúnmìnira ilẹ̀ Ìgbò ní Nnamdi Kanu náà ṣe, tó sì jẹ́ pé Nnamdi Kanu nìkan náà ní Tinubu lè fi sẹ́wọ̀n, kò lè fi Sunday Igboho sẹ́wọ̀n nítorí pé ó jẹ́ Yorùbá àti ọmọ ẹ̀yẹ́ ẹ̀. Ṣáà pẹ̀lú bí Sunday Igboho bó ṣe sìnkú ìyẹ́ ẹ̀ta tó padà ọ̀sẹ̀ tó kọjá tó padà ìmọ̀ ní ariwo mà tó ti bẹ̀rẹ̀ láàrin àwọn ilẹ̀ Hausa wípé ṣe bí ìjọba tí Tinubu gbà nítorí sọ ni pé ọ̀daràn tí àwọn wá ní Sunday Igboho. Wọ́n ní kí ló dé tí Tinubu tí ò wá lè gbé bí ò bá tiẹ̀ lè kéde wípé òun ti gbé gbèdéke ọ̀daràn kúrò lórí ẹ̀. Wọ́n ní kí ló dé tí ò lè gbé. Ọ̀rọ̀ yìí gan ni a máa gbọ́ wípé àwọn alágbára Hausa àti Fulani náà ni wọ́n ń bínú sí wípé Tinubu ń ṣojú ṣáájú fáwọn èèyàn. Ṣé tẹ́lẹ̀ wọ́n sì ti ń forí ẹ̀sùn kàn án wípé gbogbo àwọn nǹkan dáadáa tó ń ṣe ilẹ̀ Yorùbá inú ń ṣe sí, tó sì tó jẹ́ pé ọ̀rọ̀ Sunday Igboho yìí ó tó ti kún nǹkan tí ó ń bí wọn nínú báyìí.